Kò sọ́gbọ́n tó lè dá, kò síwà tó lè wù, kò sọ́nà tó lè gbà tó lè fi táyé lọ́rùn o. Kí laráyé ó wí, kí laráyé ó sọ. Bó o bá ṣì ń wò wípé kí laráyé ó wí, kí laráyé ó sọ, o ì ṣetán àti gbáyé ni ọ̀rẹ́ mi, nítorí bó o hùwà tó tọ́, aráyé ó sọ̀rọ̀. Bó o sì hùwà tó tọ́, ẹnu aráyé ò fìgbà kan gbófo. Èé ti wá jẹ́ tó jẹ́ wípé ìgbà péréte ta ní lórílẹ̀ ayé yìí ó fẹ́ fi tẹ́dà lọ́rùn. Ṣẹ́dà tó jẹ́ wípé adẹ́dà tó dá ayé òun ọ̀run gan kò tẹ́ wọn lọ́rùn. Gbogbo ohun tó dá mọ́ wa, á lò kéré jù, ó tóbi jù, ó dúdú jù, ó funfun jù. Mo fẹ́ ṣèyí, mo fẹ́ ṣèyí. A lè tẹ́ ẹ̀dá lọ́rùn o. Mo wá ń fi àkókò yìí sọ fún yín wípé bí ó bá lóhun nǹkan tó o fẹ́ ṣe, tó jẹ́ wípé o mọ̀ wípé bó o bá ṣe nǹkan ọ̀hún, yóò mú àyípadà rere bá ẹ, bá iṣẹ́ ẹ, bá ọjọ́ iwájú rẹ. Dákun ọ̀rẹ́ mi, mo fẹ́ o dìde báyìí kó o múra, kó o lọ ṣe. Torí tó o bá wò wípé, tí mo bá tún ṣe kíní, kí laráyé ó wí, kí ni wọ́n ó sọ? Bó o bá là tó ò lówó lọ́wọ́, ayé ó mà bú ẹ. Ayé yìí káláṣe tìpókú iṣẹ́ o. Ẹni tó bá ṣàṣeyọrí gan-an la mọ̀ lẹ́ni tó gbìyànjú. Èé ti wá jẹ́ tójú ń tì ọ́, tó ń bẹ̀rù wípé kí laráyé ó wí, kí ni wọ́n ó sọ láti gbégbé ayé rẹ láyé tí ò pé méjì. Ẹ dákun ẹ dìde ńlẹ̀ kẹ́ ẹ lọ ṣe ohun tó tọ́. Amoke ọmọ bàbá Bílí Onílù, ẹ ǹlẹ́ ẹ̀yin ọ̀rẹ́ mi.